mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Èmi Adérónkẹ́ ọmọọba náà ni olórí òye Yorùbá. Lónìí, a ó máa gbé ọ̀kan lára àwọn òwe Yorùbá yẹ̀wò. Òwe náà ni ọ̀wọ́n láàárọ̀ ògo, ọ̀pọ̀ báyìí láàárọ̀ bù, iyekìye rà'mẹ. Ìtumọ̀ òwe yìí ni wípé ògo tá a rí gbogbo ènìyàn ló fògo. Nǹkan rere ni ògo, ṣùgbọ́n kì í sábà wá lọ́pọ̀. Oníkálukú ó ṣiṣẹ́ takuntakun kógo rẹ̀ ó fi búyọ. Tá a bá rí àìmọye èèyàn lónìí, tá a rí wọn tí wọ́n ń fẹlá, tógo wọn ń dán, tógo wọn tàn káàkiri ayé, bí ò bá ń ṣàwọn náà ti ṣiṣẹ́ ògo náà, a jẹ́ pọ̀kan lára àwọn òbí wọn tàbí àwọn ìran wọn, wọ́n ti ṣiṣẹ́ ògo náà lẹ̀, wọ́n ti ra ògo ọ̀hún lọ́wọ́n. Nítorí náà, mo rọ̀ gbogbo kó wà o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká ní akíkanjú, ká gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé kógo wa ó lè tàn, kí lè rí Ọlọ́run ó lè wá sí ìmúṣẹ nínú ayé wa. Tó gbogbo ọmọ káàárọ̀ òjíire kò ní jù báyìí lórí ètò òye Yorùbá lónìí. Òwe wa sì ni ọ̀wọ́n láàárọ̀ ògo, ọ̀pọ̀ báyìí ni wọ́n rọ̀bùn, iyekìye náà sì ń rà'mẹ. Ẹ jẹ́ ká ṣe takuntakun, ojúṣe tó yẹ ká ṣe, ìgbésẹ̀ tó yẹ ká gbé, ọ̀nà tó dáa tó yẹ ká tọ̀, káwa náà ò fi rógo wa lò, kógo wa fi dán, kógo wa fi tàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bí ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká ṣe o. Kò ní jù báyìí lọ. Ire lójú owó rí o, ire lójú gbogbo wa máa rí. Ó dìgbà kan náà. Ire o.